man who is an embodiment of achievement. When we talk of political achievement, he personifies political achievement. He is first among equals. He was a perfect representation at the National Assembly in his time. And that is talking of our own Nnamdi Ogiriosa, Honorable General Ola Akinaja. People call him Akiavi. Honorable, you're welcome, sir. I've breached traditional protocol, but now I have craved your indulgence, sir. We have in the midst the number one chief warrior in the traditional setting. Hello? In the traditional setting of Ondo Kingdom, we have categories of chiefs. But the number one warrior among the chiefs there, by the photo, the Lotu Jama of Ondo Kingdom. So use Baba Lotu Jama as a point of contact to recognize all important chiefs. I cannot mention your names one by one. You are all recognized, sir, because you are here to represent the monarch. That is talking of Yoshema Wey, the paramount ruler of Ondo Kingdom. Kabiyesi Alayeluwa, Oba Dr. Victor Adesimbo, Iladijo, Jido Dito, CFR, Oshimawe, and paramount ruler of Ondo Kingdom. Kabiyesi is here seated because representatives of Aino, they are all seated. Abesha Ebai. My brothers are there. Because I had to look at her face straight. My mother is the first born. Her father is the second to the last. But the matter is, she may go to Yopi. So the matter is, and the last born, Efano. If I not it, I for Laji Makife, I recognize you, my son. It is well with you. Ebi Otokola Dede, mo recognize wow. Dede Amatokola, mo recognize wow. Ebi Inu Yomade, mo recognize Dede wow. Aha. Well, it is better to be late than to be delayed. So the saying goes. He has been doing wonders. All of them, of course. The first time, to Maria, I met Akule from Abuwe. Therefore, Kaeu by. When he got new job, then I put Benny on. I recognize every one of you.
A dupe lọwọ Ọlọrun fún baba wa Oloye. Late Chief Fola C Akife. Fún ipapo oke yin lo magun, ko ti si mask lodo wa ngba yen. A ma phone awon mo e. A fi alagba. A ma wa phone nbe, a tu gbadura fun nbe. Bon ba ni ko du arara in ko le won lo nigba ti wa wo wahala tan se o de pe brickla o ni ko wa se step fun asori oke ni ati fi je patron ngba yin tori iwa to hu si wa a ma nlo ojo mesan lori oke yin ojo ta ba gun atojo ta ba so a ki ka ma a gba we meje ta ba ti jo kakiri iboro bolondo baba iya pe wa wo hotel ba le ni 1000 a fun gbogbo wa lo nje abi mo paro. O wa dojo kan a wa fe se ise kan lori oke wa fe ko ile sibe mo wa so mo ni daddy mo la fe ko yanrin mo ni mo fe ko kuku ba iba yen la won ma nko akoma hotel yen ni ile ti baba tun ra pelu e nbe awon te pa ko yanrin yen won ja yanrin ti e bayi won ja ti wa bayi iba awon de ti lo to ma lo ku die ti wa won se ja o je lodu meji ka to fun lowo ti sanwo e mi dadi iya lagba yen ti sanwo e o ko ti daruko alagba yen igba ti mo mowo yen lo sibe baba wo yen ni ijo lo ni ka fun yin ede ye do npo ro yo ni sugbon o ba wo yen lo wa nigba ta wa sise yen awon mo wa lo si yan rin ti eko mo wa wa ba dadi pe ma ni binu beti di mo ma fi awon ma won pe won ko bi pet ban bi ogun nibe ye de suse lohun am se yin emura ti ba wa yo da ye de o ni contribution e ba mi pate o fun baba yen tori pelu iperu ni mo fi wa pa ko ma da bi pa o loju kokoro bo ni ta ja tu won pe awon omo to lo koke won omo kan lo ko yan ni wa emi kan mi o te raye lobe gba ti mo wa wo mu wa pa ki ma lo ba omo mi wa ri pe ti e ni won ko to ba je lomi ni babaji ati sapana ati lu aye ohun akoko a fi awon ladua ke o le ladua oju won da foi wo we de lo ibe do gitu won ga baba yen o so be o oni se bi ise olorun na fi se baba yen idi ni e ede meji kan wa to tun bara mu ta ba so pe name ta ba yi pada kilo mada amen. Taba ni amen taba yi pada kilo mada le nigba ti awon baba wa o ti sin olorun to an bo ogun to an bo ifa ti won o mo olorun rara rara olorun wa wo pe a omo ni ni oluwa omo nu le ri e ngan mo ma fine ni won elomi bi logun ere bi be gbo dabo iku ma lo mo uku mo pa yi bi be gbo wiro oku yi o ko so ko
Ubedi Malama Ubekoyi Tugbobo Aja Ikale gama kwa mamba wani ole Igbana lo ma to duro nitori bibeli nla ti ko se oni oro wa pelu olorun oni aye aye lo wa juju olo sofo oni okoku wa ninu ibu emi olorun si ra baba lori omi adura ti olorun koko gba ta lo mo ki imale ke o wa imale si wa iwo ti imale wa nu aye re ki haleluya haleluya idini ye ti mo fe ko ni kaluku wa ka lo ronu ko si church lorun o ko o dey recognize o recognize me lo si Jerusalem on le voit, lui, je crois, il m'a pompé. On l'a mis, Miko, on est allé, Miko, dans la walk. Dans la bâme, Miko, elle est là, vous voyez. Donc, pourquoi on roule, on y est, on roule, on est à Dura. Pourquoi on roule, on est à Dura. Dans mon père, quand on est à Dura, on est à Dura. Il y a des ouf, aïe, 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 bon, au final, on est à Dura. Il y a des ouf, aïe, aïe, et il y a un mec qui a dit que le droit est un peu de temps. Il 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 est un peu de Lenu gba to tun se tori pe omo wa wole o tun lo sodo elomi ni akoko ti e won do da si ona ori oke wa to je o drodo tele ko se gba tele e joko lori ota yin aye oni binu yin ami jesus iwa re si gbele tolorun lowo si so folorun iji na si wa nta ko ma ja dodo mi ko ma ja dodo awon mi kala fi akojoba ke wa lorun ko je temi ki ma ba won se fun ale ki ma wa wo iya mori l'orukọ Jésus Christ Oluwa wa. Amen. Olorun wa dupe lowo re. Amen. Oba to ni oro. Amen. Adupe fun anu re lori wa. Amen. Omo kekere ni wa nigba ti o fi oro agba si wa lenu lati ma so. Amen. Baba je koro na ko seso. Amen. Irupo oro na ninu okan wa ma jo bo se ba oro. Amen. Atawa ta so wa ta gbo ma jo bo so ya pata. Amen. Ma jo bo sa rin egun. Amen. Je ko bo si le riri. Amen. Orile ide je ko dara. Amen. Awon to tuko orile ide ba mi wonu won. Amen. Gbogori ye gbogori buri ye to ko de kan bibeli ti so be ma ja ba won pin nibe. Amen. Ola o fe ti gbo, a o foju ri, ori ki o dodo wa. Baba ma pa wa mo. Amen. Ma ju wa sile fo tayo. Amen. Ma je ori fun abo ta ti fe. Gbogbo eyin tension mi asiri o ta yin oni bo. Jesus Oluwa wa. Amen. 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 Jesus. Hallelujah. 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 Jesus Oluwa. Oko. Wa wa kori kan ibi to wa yin. Ibi ayo, ni ta wole mi ori, ojira olorun olorun, ibi ayo, ni ta wole
Thank you.